Ireti ni mo koko ba won se nipa na an pe ni paye paye mo gbede o oyin momo awon ore mi da so won le ka ma fi ojo ori wa se o omo osogbo ni baba wa omo osogbo le mi na Rokago ajani wodu tin mi yara egbegbeke eto karoto lo bale gude sori kanin ta wa yi mo gbede leto ara oto to bale gude sori kanin ta wa yo be ba wa fe sun ni po wa be fe polu oja nile ni abi loke okun e kan si wa lori awon ero bani soro wa won yi mo gbede eto ni mo gbede to mo gbede leto eto ni mo gbede tori kari aye on le to wa e mo pe igbiyanju tin wa oni gbadun tin nitori pe ara otun otun la ma mu wa fun yin alabi aloyin lohun le mi je ajo npere ite oyo yaran ti yagba giloko sekere aroye ti saboto lawujo awon oro nje le ni ni lalo olu olala kutuku ma wo tori kugu fe ma fo loni bi ololu lorin ayi kribi ti bi ololu da omi se mi ama wi pe agogo ni mi o ma biro kango aja ti wolu ti mi yare peke peke nje da ogulu nto oro bale tu yagba yagba ata nkan ata kan gbon oro loni alejo wa toni e ri pe ojojumo la ma da bi ara ara ti ni ototun ni akude de asiko yi e ba mi kawon ara le e ku asiko yi o eyin ara le mo kiyin o eyin ti wa lori eto yi mo kiyin eyin ololufe awa osere mo kiyin eyin te mowo lapo te nrase wa apo yin o ma ni gbe o mo dupe lowo yin mo kiyin o eyin baba mi eyin iya mi eyin egbon mi eyin aburu mi eyin omo mi eyin te tun je bi e ta jo je gbe mo ki gbogbo yin o e se ku fe wa o ife na o ni baje o a ni te lowo yin o e se npopo to won ni oko eni ni janu eni nje ki lu oko ti enje o e se atokun oruko ti baba ati iya mi so mi ni owo mi tola nigbati mo wa loko ton ti mo wa bere si je oruko oko tori owo mi tola baba lola loruko ti mo nje nigbati mo oruko ti baba mi be ni ehn leyin igbati mo wa loko ton mo wa je owo mi tola oladokun se o pe baba lola yen ma duro si egbe kun gaga bi nile yoruba ti kakakiri agbaye obirin to waye to bo wa ye ti le baba o ya le baba e loni beni omo obirin to ba sadura mun kuja o da ruko ti le baba e pe ni an se fun ai pe ni o ye o sadura o iyen lo je ke gbe oko ti ba baba se gbe kan te fu ko to ko yin kun le wa nje owo mi tola oladokun ibola bi si ati pe omo iluwo ni ibere meji papo ebi ta ibi omo ilu mi ibi ti mo bi mi si na ni ilu mi eni bo ni ilu yo abi mi si ilu Ibarapa ni ipinle Oyo ni ilu yi gangan gangan se mo pe Ibarapa meje ni eyin temi eyin ti le Ibarapa meje lalate gbora tapa ayete yi gangan idere so meje ni Ibarapa yen sugbon abi mi si konu e ti se yi gangan eru o si lara parapa ah mo gbagba o ya ka ile o fi kun eh ngba te are na ni mo sa ri pe ka mefa eh mo fe ko pe ka bi kan ogugun o ti mo fe ko pe mo pe mo fe pada si ibi te ti pe mi wa adupe adise lati mo ni lole amo pe di ise ni lati mo ni lole enu se si lati gba yi lo to won si ni pe ise te nse iko ni dise mo ni lowo o emi ise ti ka ruku wa nse o ni dise tori awon agbalagba ni won lo ni won bo na ni pe o dominance aso ki pada hun eni ti hun aso bẹẹni wọn ni apẹrẹ kì í padà àwọn ẹni tí ń wọn apẹrẹ ṣùgbọn ṣá o yìí tí à ń pè níṣẹ lónìí torí lánàá eré ni wọn ń pè ọdọ ọta láti kọṣẹ yìí ẹ ṣe mo dúpẹ ká lọgá wa tó kọ wa. ọgá mi tó kọ mi níṣẹ tí mo rí tíṣẹ yìí fi wù mí òun ni alàgbàdejì adẹrẹmí tí gbogbo ayé mọ sí ọlọfà iná àwọn ló pa bá yorùbá àwọn ló kọ mi níṣẹ yìí. Ẹ rí wọn ó wù yín ó wà lẹ ṣiṣẹ tá ẹ fi lọdọ wọn torí lásìkò ìgbà náà ṣé ẹ ti nígbà tẹ ti wà ń kékeré ni àbí nígbà tẹ ti délé ọkọ náà. iṣẹ́ ìgbà tí mo wà ń kékeré ìgbà tí mo ti wà ń lé ọkọ náà ni
ni baraki la nbe ni gbayen toro lopa loko mi baraki ya ko la nbe ya gonfu o la nbe so ta ba ti wa ra nje sile gbugba wa yawo lopa wa ra nje sile ni orita merin so mo wa ri won so mo je wa ri won mo wa ki won mi e ko ojo meje o ma ngbadun yi o mo si like ise te nse yi o no ba ni ya pe ma mu oko mi wa pe awon le dede gba mi pe to ba je si sigan aanu ko lo mu baba ti ye wa mo wa dele mo wa so fu oko mi pe aso ni mo nta ngba yen o mo ma ri awon to nsere yi mo ni o ma hun mi kemi na ma do sere won ba ni bawo la se fe ni mo ni ti ma suri won ma bere n ba bere won wa ni pe Montana hotel la gbe ni ni Badon bi pe ibe yin ka wa asa emi atoko mi asa igbere agba na keke la ngun ma sin ni ni so oko mi ba ju mi seyin orun dun yin ta ngun gba na lo ta ba lo se ba de se debe asa laye ara wo ko mi na asa laye are won ba ni ko si wa la pe gbati mo ti mo ko mi wa pe kin wa bere pe ko si wa pe ko si wa la so iye todun melo bayi ah ile omo ta si 19 ni o 19 ni 19 ni o o todun melo bayi o kere ya ri bi 25 years ate jube o ma I'm going to 30 years o ma lo bi ogun odun bayi be ni e wa fa so tita le lenu kan abi be se nti re ri tage na le sin tun ta aso na eh se ri gbogbo gba yen mo nta aso mo nse re ri tage sugbon leta ni mo ri pe ise theater yi ko fe se mi ko o ma njo wu ko fe se mi bo ba ba se kan lowo erin yo pa be yan tun wo pe mo nse lo ko se mu mo so aso ni mo nta gba to wa ri pe ise yi ti wa wo mi lara o di pe ta ba lo si location ani bi ose meji ose meta won ka ma be lowo ko mi a fe ra so mi mo bi se nta a fe ye so gba ti mo sha ri pe mo ta ta won to wo mi tan mo se kuku fe si theater niyan pe kan dun jo kan lo mo nbo ise to si ta ati ise ere ri tage ewo lo dun junu meteji e wo ise ti mo ko ni bere aye mi laso yen na dun o sugbon theater mo ge ni nbe magbon agbon tun kan siyun mo ge ni nbe o dun yato soruko to re mi o te expect oruko bo mo sa ge ni nbe sa e seun ni igba ti e wa bere yi odun melo le lo lodo baba wa ti gbogbo aye mo si olofa na yi elo to mo lo todun meta odun meta eh bi tabi bi odun meta bi odun meni mo gba wi eri iwe eri igba yen ko ti dabi ti sin yo iwe eri pe o kose lodo mi o mo se ko to lo la ngbangba yen se pe ti sin wa ni kan se ounje wa se gbogbo re pete bi gba ton fe se graduation no se nsin but igba yen o yato sugbon laarin bi odun meta bi meni ti mo fi kose yen lo ye pe mi sise o mo ri se o ton ba pe mi sise won ba ko 3500 fun mi oga mi le fun mi 300 yan gba wo tele lo gangan le koko san mo le gba te ah ise ite se isi wu mi o ni gba te fi koko pile re lodo won lo le koko san nigba yen ko isaye san wo muyan wa ni o tori won reti awon ero gidi awon eyan je kan se theater ngba yen awon obi omo ma nro yi pe ajajota ise ti o wulo ise ti o ni mi ni sugbon ton ma jajare to so ko fe se nu won ma n dun won te n bere owo ngba yen sa ma bo wa ma bo ni ngba to na ba to wo to si ri pere eh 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 bi to ma ti wa pe wa sise ko ga mi ba mi se negotiation pe lawon to pe wa to ba je pe won na na fun mi awon le eh owo mo se ndogbon gbowo ise ni eh to ni o ti yato saye sin to je wi pe ko ma to ko se ni lodo eyan yo san wo adupe e je wo ipile wo tori ipile ni yoruba so pe ise oloke ti gun re je merin eyin nigbati e koko ngbati e wa ni kekere ilewe wo gangan ni e lo e se primary school emi o ma fi gbogbo ara kawe sugbon ni ilu igangan mo lo si Methodist primary school ngbati mo ku nbe yen won ni ki n ka die si e lo odun mefa nbe won abi lagbara olohun laye ipaya mo ri yen ehe so gbati mo kuro nbe baba mi na ni ki tun ka die si emi te igba mo ti fe yari 1990 so leyin igba yen mo lo si igangan high school igangan ni ibarapa na ni so leyin school start yen so I waiting for result pe ki result to jade kini mo le ma se ni mo fi kose so gba ti result wa jade ti mo di pe result yen o pe mi won tun ni won ma lo jugbo awon ke an jugbo ye mi o ri se o pe mi je ku face si aso temi nta so n temi ni pe oku ti kose ti mo ti freedom ko to di pe result de
so anju gbo yen ti ko se aso be tin lo le o ti e tin mari ato be tin relewe nle nko se aso papo be tin relewe le nko se aso papo ko ma je pe owo ise owo ti ise aso te ko n lo ranju me le bi eh wo ni ti lewe ti mo fe lo le wa pati se gbekan se yun go era ko ti e ri be n toro mi loju ni pe e lo jugbo atun exam se a se wa wo school mi ewo eje ma ko bo toro nwa bi aso yo je le ikuku ten lorun baba ka we no face aso wo la nwa bi nwa ba si ka we wo na la nwa emi ni face si aso ni odun woni e wa di enti le da bi le ko mo dare atokun won ni be ba fe re yin arugo nta eyan sa bere pe oko re ge le ti lo fe kin fe yin inda na mo di obirin ni 1976 obirin ko abileko mo ja pe awon kekeke ton bayi mari ko idobirin mo di obirin kon so mi dobirin ojo ti sin igba ti yen mo di obirin igba ti wa ni 1976 tori ni igba na lo won igba di e sa nto mo ke ah lo pe la de le o igba di e sa nto mo ke igba dun oro yin so 1976 yeah. Oni mo di obirin ti mo di abileko le da abileko so nigba te wa da abileko yi olorun fun ilo o fun ilo kunrin adupe o fun ilo obirin adupe lowo lo ni bere kan ti mo fe bere nigba te wa le ko se e fe ko se yi je mo oko yin si fara mo tori irisi e kaluku ododo oko mi fara mo o fara mo ni bere ṣùgbọ́n sí àlẹ́ mi nígbà tó dáàrin kan ó fẹ́ yarí àwọn èèyàn kọ̀rọ̀ sí létí lọ́tún ló sì pé ó ṣeré ìyàwó ẹ̀ ló filẹ̀ ló ń lọ ọ̀sẹ̀ kan òun náà wá kọ́kọ́ yarí láàrin ẹ̀ ṣùgbọ́n nígbà tí ó dàbí ọ̀pọ̀lọpọ̀ pé màdìá tó bá fẹ́ kì í ṣe ni màá ṣe má bínú kódà tí n bá dé tó bá ní màá ṣe pé màá búra ẹ̀yìn èèyàn wá lé ọ̀rọ̀ lẹ̀ ń gbọ́ bíi kà sí àrà lẹ́nu ìyá wa Tọ́lá Aya Ọládokun tí gbogbo èèyàn mọ̀ sí Ìkàlọ́mọ Ejò orúkọ mi ti ẹ̀ pọ̀ ìyá Jẹ̀lílì ìyá Jẹ́nífà ó ti ẹ̀ inú sinimá kan ọkọ̀ olóyún ọkọ̀ ọkọ̀ olóyún tí mo ti lóyún fún bàbá ọkọ̀ ọmọ mi orúkọ pọ̀ wọ́n ní tábánikà ṣàbí ènù bí ènù yóò tó aṣọ ohun ṣùgbọ́n ká tó máa bá a lọ wò náà ẹ jẹ́ àlọ́ òkè lọ́hùn-ún káwọ nǹkan tí wọ́n ní fún ìpolú ọjà ńlágúnmọ̀ owó. Ireti ni mo kọkọ bá wọn ṣe nígbà náà à ń pè ní báyé báyé ni. Mo gbede o oyin mọmọ. Àwọn ọ̀rẹ́ mi dájọ́ wọn ní ká má fi ọjọ́ orí wa sí o. Ọmọ Òṣogbo ni bàbá wa, ọmọ Òṣogbo lèmi náà. Rokago adani wodu ti mi yara pekepeke to karoto lo bale gude sori kan ta wa yi mo gbede leto ara oto to bale gude sori kan ta wa yo be ba wa fe sunigbo wa be fe polu oja nile ni abi loke okun e kan si wa lori awon ero bani soro wa won yi mo gbede eto ni mo gbede ẹyin èèyàn wa káàbọ̀ padà sórí ètò yín ètò wa mo gbede lẹ́tò ètò ni mo gbede ètò tó làmìlaka tí gbogbo ayé ń ṣe bẹ́ẹ̀ gbádùn ibi tẹ́ ẹ ti pàdé àwọn lọ́balọ́ba àwọn ọ̀jọ̀yọ̀ àti àwọn ọ̀tọ̀nkùlúùlù bẹ́ẹ̀ lẹ́sìn máa pàdé àwọn àgbààgbà òṣèré àwọn àgbà ọ̀jẹ̀ nínú eré orí ìtàgé eré ìkọrin ni ṣùgbọ́n ẹ rí i pé ìrísí tẹ́ ẹ rí ìyá wa Tọ́lá Ọládokun ẹ wò pé àbò náà ṣe múra ẹ oko eré la ti wá bá wọn ibi tí wọn ti ń ṣe tí wọn tó pọ kó lè dùn kó lè dà láti káyé lọgbọn torí ọpọlọpọ àpè ní eré iṣẹ táwọn ń ṣe lóṣèlú òjọ ni iṣẹ yẹn ò ní dìṣẹ mọ yín lọwọ o àbí tabaka ní èjì ẹta ẹrin àrùn ẹfà káàkà bí orí mẹwàá ẹ ti kópa nínú eré tó mélòó. Mi ì lè rántí yìí ẹ o mi ì tẹ lè rántí. Ẹ lè rántí ṣùgbọ́n nínú àwọn eré tẹ ti kópa ń bẹ yóò ní àwọn kan gbòógì tó yẹ pé fúnra ẹ̀yin gan tẹ́ ẹ bá délé ẹ tún máa wò pé àbẹ́mi náà lélẹ́yìn
nje le so bi meta bi merin fun wa ko si ise mi ti mo se ti ohun mi tori mo pe mo n fi taratara sise mi ni ko si ise na ti mo se ti ohun mi pe kin fun ra mi wo ko si ise to ma pe mi si mo fi taratara sise mi tori ma ji owo ti n ba gba mo fe soro nipa re to se mi laanu pupo ngba ti din yo idi mo ma yo lori yin ni eti din yo ru bi oni bi ori okunrin mu da o ah oyun oro ni antala niyan loni oyun oro ti kola oyewo ti soko mi e dakun ni bo lomi yen ti ma wa se won ma na ike to sun kun yaro show mi oju mi tori ko ti omi ni bayi yo mo kan ni won na mi ibo ni se ma wa oye mi olorun lo ye olorun to da aye ati orun ni mo n fi ope fun ni gbogbo ba lori e mi o te ro kan sori e mi ti o je oro to ti gun yin ri ni aro eh mi n gboro sori e mi nkan to ba n sele ni moment yen e wa bi po n se o ma da bi po n se eyan gangan lo ma ri ko kin da bi ere e bi po n se eyan gangan e wu eni yen wo e ti gbe ara yin wo sinu eni e o ma da bi pe mi ni kini yen sele si moment yen so mi lo robon de na mi but o sa yo olorun awon eyan gbadun yin gan be ni bi an se gbadun yin to yi nje ti ti ni lokan lati lo gbebu eh e se mo dupe ti lo e se se ri mo sese ni lokan ni tori ngba tawon eyan wa kan sare lo oyinbo emi sare ile pe mo sa fe ni ile lori bo ti oko mi ti ko le ohun emi na kin ko iyen ni pe gbugbu e si ye ni sunkun ni ile asa o ni ile bawo di ba wa lo nfe joye mo ni o fe so emi sa ti wa ko le olorun ti ko le fun mi leyin ba yin mo wo pe kin tun ni ami o kin tun ni kan rin se so olorun de tun se mo ni kan rin se so nsin mo se nro pe at least kemi na ti e lo so hun kin wo ki lo nse lo abi ki lo nse le ki yan kan lo bia ki yan kan sere lo sa pe ilu ibo ebo ilu ebo ikin wo ki le se nse le be ki na nse be an o le wa be ki na gba be e mo ike gbugbu awon nkan te nse lasa awon ite ndan lara wo won yi on fo kan igbesi aye awon enikan ti mo tin wo pe ah bo la se fe ri bawo la se fe ri iya yi bo la se fe ri iya yi awon oga mi kan jise fun mi iru jide ko soko tola won wa e o baba ande na nde njo kan owo mi tola won wo n London o ti di joko nku bi na yen be lo wa pade na ni tola eh se de lo sibe yen awon yan won fe ri egan ni gangan kan so gbo yen le mi o pe kemi na ti e se ri lo kin wo ki lo n sele nbe oluwa se ami mo ni ibere kan si e to omo tori pe baba wo kaka le ni eji ojo ogbo ki ti pe ninu egun so ara o pe a se ajodun ojo bi a so ojo bi odun mu la ise abi ta ti e ti se abi ta nti lo ah tokun ebe mi leyin emi o ma lo ojo bi se mi e mo ba won so ojo bi sugbon yo la pere ojo ta wa sugbon ta ba ni ka wo kini ojo ori mi mo ti sun ma dota abe ko jadi e mo ti e ti ko mo ti sumo adota oye ko ko ya pe mo kan lekun mo de le sese ma fese ni abi ma ra mo sha ti sumo adota e fe bo loju to tan ba so po mo odun melo leyin se yin osodun yin se mo le wi e wa wi ti ngba ta tin so ojo an ojo bi anabi mo ni won bi yin ta tun wa nse Christmas ni won bi yin mo le so ojo bi temi na ko se nbe mo le so e so e so e mo bi mi ba mi nbeere oro lo yin ba na mo sha ti sumo adota sha so oluwa je ke pe laye e tele ipe nitori pe ka pe laye ki oluwa se anu fun ni o na ni igbe aye irorun fe da iku ni pa yin bayi o sugbon awon oro kan ma jarinrin papa lori awon osere ori itage abi eyin osere ori itage wi pe won ma para won ni won bira won rubo ni e gbo bo riyin o se tun je abi won lopolopo lo toju bobo kubo ejo nitori boya nitori pe edun atokun e mama tun su desale kokoko ma se nton wonu egbe loju temi o seri kaluku lo ma mo nu e temi mo ni pe ko si ojo ta ji laye teyan oku o se ranti ko de si ojo ta ji teyan o ton bimo o ba won kan se nlo la won kan se nbo but nigba ti en ba wa lo hospital to je pe eni bi mefa ku ta ba jaja ro sere kan o ba tasiko ti kaluku ba de bus stop a so kale ta ba re ni kan to ku wa ni eh won tun ti ku o won pada wa ni o se no se o awon to ku lo hospital lojo teni o e wojo ta ise oku
lolu yoro awon to kun be o ma niye ariwa iso lo gbagboro iso ma gwo ko si bi eyan kan ba ku ariwo lo ma poju wa ni tori pe tori ise ti o je tori pa loruko ni ti kaluku ba de bus stop e o ma bole ko ba jomo odun mera lo de bus stop e a ri nkan se si tori kadara takole ti gbe ti kaluku ba de bus stop e a so kale ni so bo se je ni ninu ibere mi e ma mo pupo on pas tori won tin pe mi won tin se pe ri abi won pe ni a si ti toro aye lo won pe kon dakun pe ani oro ba ni so ninu awon ti ejo nse re ori tage yi tani eni ti pe iya to si gba ti mo wa lodo oga mi tale tun wo yi pe awukosi eni bayi ni tun wo ninu awon obirin ti won ja gbalagba ninu awon obirin mo ma nwo ya weru mo de ma nwo ya rainbow sara mejeji yen agbagidi ni won koda ta ba de location ma nsumo won lati gbo oro enu won bo se ma nsoro so ti yen pe e ko ti pari si bi e ko imu ko pin titi disin so awon ya mejeji yen ni ma nwo lara awon ti won je obinrin ton je asiwaju fun aton je ya fun wa iya weru ati ya rainbow ma nwo awon mejeji yen ninu ere ori itage ka iye ta fi kase re nle ninu ere ori itage won so yi pe ijo nbembe orin nbembe ka si fara se bayi ti won pe ni acting o wa nbe ewo leyan layoju yato si pe awon orin lori sin se mo ifara se la fi mo yin sugbon ngba te lo re ko se rodo olofana e ma korin abi e korin theater kan pa a n korin oga mi se ma n korin kan gba yan ni wa le die bayi ko so loko loko eye bere ko ma so loko loko eye bere ma je emi o ni gbowo orin emi le lohun mi lasan lasan won rojo lataro e ni kun won wa minira fun mi e wo se ri igbelaruge ati e je kemi lo se yi e fe bere pe kilo go mi o e ati na ni nitori pe ta ba ni ere ri tage acting na ni ta ba ti pe ni acting ni ise nkan ise ti a nse ninu aye ko se eni ti o nse osere laye ko eni to wo pe ohun ofisi se se ohun na nse re nitori pe o ni lara yato ti pe ojo ko nse re tori pe o nso fun wa nipa igbe aye eda ni oro ere ori tage aye yin o dun yo da bo ni wa se ki lagbole yin ni gangan ni gbolo yen yo kan emi lomo abere ejo e ki da abere ejo keke okun ari ke opo opo omulero ma ja ale kan opo kaja karo yo abi nbe suka we ni to loba to jura won oni ga wa dani yo ni le shakidi abi be so many o lo ni ga ta pere pe joko eni ko no emi ni a o ye ba ni si to si opo mule ma ja ale kan mo le wa mehin o lo yun emi ni o eru mẹsan le ra ko baba ti won won ra tandi won ra tandi won ra tandi tandi ko pe won lo re royun owo run owo yun ran ko eyan yun o bere igba to jubule le lododo o ti n san re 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 te ju jo bi o eh ayi mi wa do ko ni kan a mo ri ba adupe dupe adupe pe okun lowo yin nitori wi pe adupe pipe ta pe yin atojupe jije te je wa iku oni pa yin bayi o e pe laye pe bayi e pe nle wi ape pe o e da lewa bi osun ajimo ko ngbe le ma je gege bi ewe irin nje da eyin eyan wa nle odun o larinrin ki si dun ko po ba tintele ba won ni ba ti eru ba tintele mu alowo to be nu bi orin olode amo o ode ta ton ode patan igbongbo ona se be tara yeba alabi aloyin lohun le mi ja jo npere itisaroye bi eye ba ka roju ijo bi eye ti korin kirioko mo gbede leto eto ni mo gbede opo pataki lowo ile ise Ades Mark Production ti won se igbelaruge eto mo gbede ile ise ohun oni jona be ni o aye tinu ni poluku muso le nigba ti o tun digba mi ta tun ma pade ara wa layo o ire ti mo koko ba won se nipa na an pe ni baye baye mo gbede o oyin momo awon ore mi ta so won le ka ma fi ojo ori wa se o omo osogbo ni baba wa omo osogbo le mi na ago
gode o ma biro kago adani wodu ti mi yara pekepeke to karoto lo bale gude sori kanin ta wa yi mo gbede leto ara oto to bale gude sori kanin ta wa yo be ba wa fe sun ni gbo wa be fe polu oja nile ni abi loke okun e kan si wa lori awon ero bani soro wa won yi mo gbede eto ni mo gbede ore ti bale on y a bien. Mo bede o baba re mo wi mo bede o baba re ki le wi mo bede o baba re.